ìmọ́lẹ̀ láàfin ìmọ́lẹ̀ tuntun tún tàn ní ààfin kábíyèsí ọba wa abdulrasheed adéwálé àkànbí ìlú fẹ́milóyè tẹ̀lúdé first ọba olúwo ra mọ́tò tuntun o eléyìí buhaya olúwo tún gbọ̀nà àrà yọ a ṣàdúrà pé mọ́tò náà ò ní forí sọgi bẹ́ẹ̀ sì ni kò ní forí sọ̀pẹ̀ ẹ bá wa kí kábíyèsí wa báyìí ni ètò ìmọ́lẹ̀ láàfin ṣe lọ ní ààfin olúwo ẹgbọ́n tí àwọn ọba àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá ń bẹ ní ààfin olúwo báyìí sọ̀rọ̀ bàbá wa olúwo ẹgbọ́n tí wọ́n wí ń bẹ̀. àkìtìkọrí ọ̀run òkèlébọ olúwo má bá jà wọn sínú wọn kìnìún ìwò tí pátápá ládìí ẹ̀jẹ̀ ọba ńlá tí wọ ìwà àrárẹ mọ́sálásí àti mo fẹ́ àti wọn ò fẹ́ àti mo kọ̀ àti mo gbà àti wọn ò gbà àti hùn àti hẹ̀ àti hùn. Bàbá kábíyèsí ògbógbó olóyè ti yẹ olúwo dàgbà gẹ́gẹ́ bí olówó ti wọ̀. Tẹ̀lú àkọ́kọ́ dàgbà dùgbọ́ gẹ́gẹ́ bí ọlọ́tọ̀ ògúndù wọn rẹ̀ dùn wọn. Lúwo gbàgídá ò jẹ́ kórí bẹ́ẹ̀. Tẹ̀lú ò jẹ́ kórí bẹ́ẹ̀. Ọ̀gá pẹ̀lú mọ́dé ò jẹ́ kórí bẹ́ẹ̀. Nígbà mọ́ jẹ́ kórí bẹ́ẹ̀. Olúmọdé pa ló jẹ́ kórí bẹ́ẹ̀. Lámúyé ò jẹ́ kórí bẹ́ẹ̀. Ọ̀ṣunwó ò jẹ́ kórí bẹ́ẹ̀. Gbogbo àwọn àgbààgbà tí wọ́n ti dé bùgbé òótọ́ wọ́n ò jẹ́ kórí bẹ́ẹ̀. Bí bàbá olúwo ṣe wá lè wò pẹ́ láyé tó kò ní mọ sàárè ọmọ. Máa padà sí ọ̀dọ̀ kábíyèsí ọlọ́jà àgbérire. Bàbá wàá máa ṣe ìbéèrè ní àtàkùkù tí abẹ́rẹ́ taṣọ ni. Torí pé tí bàbá olúwo bá tó bá wà pé ẹ̀dá ń tọ́ ni wọn ò ní lọ kékeré sojú àwọn. Ṣùgbọ́n náà ọba tó dá nítọ́ lórílẹ̀ Ìwó ni ọlọ́jà àgbérire wà. Ìbéèrè tí màá béèrè náà bàbá olúwo màá máa béèrè lọ́wọ́ ẹ̀yin náà ẹ̀ sì gbọ́dọ̀ má dáhùn. Ẹ máa ṣe kábíyèsí bàbá olúwo. Èyí tó bá tẹ bá ti bàbá Òòṣà màá ta béèrè ẹ̀ sí bàbá Òòṣà wọ́n á fún yín láǹfààní kan lórúkọ bàbá olúwo. Èyí tẹ bá ti mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ jù bẹ́ẹ̀ ẹ lè pè kánú àwọn olúwo ìkànsù láti tàmálẹ̀ sí i. Bàbá ọlọ́jà gbére ẹ bá gbé ọ̀gẹ̀dẹ̀ yín lọ́wọ́. Ẹ kọ́kọ́ kí àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ kí ìjọba lórúkọ kábíyèsí olúwo. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ó ń ṣiṣẹ́ ẹgbẹ́ tẹ̀nu. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba lójú wa sí ìbálẹ̀ àlàyé ní òní. Lọ́wọ́ ọba. Ẹ tún sókè. Lọ́wọ́ ọba gbọ́ba ọpẹ́ gbogbo wa. Àmín. Ṣáájú kí n tó sọ ọ̀rọ̀ wọn láti ní orúkọ kábíyèsí olúwo tilẹ̀ wò. Kábíyèsí o. Mo wá láti tọrọ gáfárà pé olúwo kò ṣàlè nínú wà níjòkó ìyẹn ló kókì lódó. Gbogbo agada mẹ́wàá bí ṣùgbọ́n ìyẹn kókì lódó. Ọ̀rọ̀ tí ẹ sì wá gbé wá sí ààfin ní òní kò ṣeré mọ́ ní aṣojú olúwo nínú nítorí bí ọ̀rọ̀ tẹ̀ gbé bọ̀ wá sí òkú ṣe jẹ gbogbo wa ní ogún tó torí náà ní ó kọ bàbá wọn lù àtọ̀rọ̀ gáfárà pé kò sí bàbá olùkọ́ kò sí ní ìjọba ẹ̀kọ́ ìjọ. Mo dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba wíwà láàyè wa lẹ́ẹ̀kan sí àtàǹfààní pé láti wá bá sí ìbílẹ̀ kúrò ẹ̀sùn ní àdúgbò. Ó wá ń gba ní ojú pé ní orúkọ bàbá wa olúwo kò sí ìbéèrè tí ẹ fẹ́ béèrè. Kò sí ìbéèrè tí ẹ fẹ́ béèrè tí àyẹ̀ fún yín ní ìdáhùn lábẹ́ àṣẹ bàbá wa olúwo ti ilẹ̀ Ìwó kọ́lọ̀ kọ́nà ìlọ́wọ́. Ẹ bá ṣe kábíyèsí fólúwo. Kábíyèsí o. Kódà bàbá wọ́n ń pè Ìwó kí ni wọ́n ń pè ní Ìwó gan?
àwọn bí tí oṣù ń lọ yìí ó dènà ẹ̀bà pé ẹgbẹ́ wọ́wọ́ ní ìta ilẹ̀ Ìwó ẹ̀bà kúkú báyẹn wá dédédé ṣùgbọ́n kọ́mọ̀jẹ̀ pé ẹlùwà ní ẹnu gbọ́rọ̀ Ìwó ní ilé Odídẹrẹ́ Ìwó ní ìlú Tẹ̀lú Ìwó ní ìlú Lúwògbàgùdà Ìwó sì ní àgọ́ àgbàyẹ̀wò nínú ìlú tá à ń pè ní Yorùbá ní ilẹ̀ Ìwó. Ẹ bá ti kábíyèsí. Bàbá gba pásítọ̀ àti inú ìbéèrè mi àkọ́kọ́. Bàbá kábíyèsí, téèyàn ó bá gbé ilẹ̀ Ìwó tí ó là tí ó sì lu tí ó gbé bẹ̀rẹ̀ lé irú àwọn onímọ̀ wò. Irú ìyàwó ni ó jẹ́. Ẹni tí yóò gbé wò tí yóò ṣe oríire tí ẹ̀mí rẹ̀ ó sì gùn yóò hùwà gẹ́gẹ́ bí Odídẹrẹ́ ní ìdí à ń pè ní ayé kò tọ́ yóò ní òótọ́ yóò hùwà òótọ́ yóò sì máa ṣe òótọ́ fún gbogbo àwọn èèyàn yóò sì máa wá ìdàgbàsókè fún ilẹ̀ Ìwó lápapọ̀. Ẹ bá ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Kábíyèsí o. Bàbá mọ̀ tún gbà. Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Kábíyèsí o. Bàbá ẹ súnmọ́ bàbá Olúwo dáadáa. Káàkiri gómìnà àgbáńlá ayé àti ìjọba ní Ìwó ọjọ́ pẹ́ àti ìjọba ní Ìwó ọ̀nà jìnrere bíi ilé àwúrẹ́bẹ. Ṣùgbọ́n àsìkò bàbá Tẹ̀lú àkọ́kọ́ yìí ọba Abdulrasheed Adéwálé Àkànbí ó kọ ó tún gbé sókè dáadáa sí i ó tún lé gbá kan ó ju ọrin lọ bẹ́ẹ̀ bá wá súnmọ́ bàbá Olúwo dáadáa àwọn kan bí Olúwo lé o oyè Olúwo lé bá o Olúwo lé kiri kan o ṣùgbọ́n bí ẹ̀ bá súnmọ́ kábíyèsí Olúwo ẹ mọ̀ pé ọba tó fẹ́ràn ìlú rẹ̀ dénúdénú ni ọba tó fẹ́ràn mẹ̀kúnnù ni ọba tó rí jẹ tó fẹ́ kẹ́ lómi ò tún jẹ náà ni dúkú ṣe bí Olúwo ló lówó jù ní gbogbo ọba tó wà láyé ṣùgbọ́n bí àwọn ọba tó ṣe empowerment fún ẹrú fún ọmọ ẹni orí dájẹ ẹni tí ò rí dájẹ kábíyèsí ló tún ràn lọ́wọ́ díẹ̀ ní sọ díẹ̀ fún wa nínú ìwà bàbá ẹni tí ò bá súnmọ́ Olúwo ló wà ní tó ń rìn àti bàbá Olúwo gan. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo sì dúpẹ́ fún ìbéèrè tí ó gbé jáde. Bàbá ọmọ Olúwo tó wà ní orí àlééfà báyìí àkàndá èèyàn ni Ọlọ́run ọba ló sì máa gbé kalẹ̀. Ìgbà tí bàbá wa Olúwo dé èrò ọ̀pọ̀lọpọ̀ ní pé ọba tí a máa kọ́ ní Abídí pé ọba tí a máa kọ́ ní Abídí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní èrò bẹ́ẹ̀ èrò wọn lọ́jà sákùdí nítorí pé ẹni tí a fẹ́ kọ́ ní Abídí tí a ti kọ́ Abídí débi bì tó sì wá ti ń sọ bí àbá bí èmi bí ọ̀bọ ẹ̀rọ pé ìwàsí Olúwo ní ìbẹ̀rẹ̀ kò tètè yí ọ̀pọ̀lọpọ̀ ṣùgbọ́n Olúwo tó wà ní orí oyè yìí ara àwọn bàbá wa tí wọ́n tẹ ilẹ̀ ìlú Ìwó Ìgbó ara wọn ló ti jáde torí àwọn àtàn tí ń jáde ní ẹnu rẹ̀ àwọn tí a lè wọ́n pè ní bàbá balẹ̀ ìṣẹ́ ń bẹ lóde ìhè àti báyìí wọn àgbẹ̀ sọ́kọ̀ bàbá sì wá gbé ọ̀rọ̀ kalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ọba mọ èsì ọ̀rọ̀ yóò ṣubú nítorí pé òdodo ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ kàkú tẹ́lẹ̀ ìtàn tí ọ̀pọ̀lọpọ̀ kàkú tẹ́lẹ̀ ń bẹ ní ẹnu bàbá Olúwo Tẹ̀lú. tí a bá lè sọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá
tá a bá sì ń sọ ọ̀rọ̀ ìtàn ilẹ̀ Yorùbá kábíyèsí Olúwo ló jẹ́ kí ó di mímọ̀ fún wa wípé Ọlọ́run ọba lọ́mọ àmọ́ tẹ Ìwó nítorí pé kò sí ìlú tá a tẹ̀gbó bíi ti Ìwó ní gbogbo ilẹ̀ Yorùbá tí ó jẹ́ wípé ó kọ ìlú yẹn ó papọ̀ mọ́ ẹyẹ tí ń sòótọ́ tí sì ń pọ̀ǹgì èèyàn. Tí a bá wá wò ní ọ̀tún àti ní òsì ní ilẹ̀ Yorùbá yìí ìtàn ní ìlú Ìwó jẹ́ nítorí pé kò sí ogun kan tó wọ ìlú Ìwó yìí kókò. Ogun tó sì lé Ìwó wò ká sọ pé Ìwó ní ogun tó kó lọ nìkan o bí ó ti pé àwọn tó wò ó lè tí ó lọ sí Ìwó tí ó sì tẹ̀lé tí wọ́n sì máa jẹ́ wò tí wọ́n sì máa mú wò tí wọ́n sì máa torí. Tó tí a bá wá wo Olúwo wípé ìgbà omi náà kìí pé sí ibì kan kìí máa lọ sí iwájú ni iṣẹ́ ọwọ́ bàbá wa Olúwo àti ìwàsílẹ̀ lórí tí ń ṣe àti gbogbo ìpàmì tí ń ṣe agbàdúrà yìí pé ọlọ́run ọmọ àtìlẹ́yìn ó sì máa ṣe àṣeyọrí yóò sì ṣẹ́gun ọ̀tá. àṣetá kábíyèsí Olúwo. bàbá kábíyèsí nínú ìwádìí ìjìnlẹ̀ ìtàn táwa ṣe gẹ́gẹ́ bí òǹpìtàn ilẹ̀ Yorùbá mi ò gbọ́ ọmọ kan sí ogun kó Ìwó rí. wọ́n fẹ́ tó pàtó bá tẹ̀wọ́n ní alọ̀rí gbadé ọmọ alọ̀rí gbadé fọlápájá àkọ́kẹ́ alọ̀rí gbadé fọlúwo rí. kí ló fà á. ìtàn bí a ṣe bí ni ọmọ tí ọba mọ ìtàn bí a ṣe bí òun tó sì ń hùwà bí a ṣe bí kò ní síwà kò ní ṣiṣẹ́. Ọba kẹ́kẹ́ òbí adé fún Olúwo. Olúwo gba adé láti ibi tí Olúwo Gbàgùdà ti pa àṣẹ fún wípé adé rẹ̀ ò sì máa lọ sí ibi tí ẹyẹ bá ti ń pọ̀ bí èyí. So Olúwo gbé adé rẹ̀ wá ní kì í ṣe pé ọba kan lọ́ba fún Olúwo. kódà ẹ̀rí pé nígbà tí bàbá wa Tẹ̀lú àkọ́kọ́ Tẹ̀lú tó tẹ ilẹ̀ Ìwódó tí bàbá wa Olúwo Tàṣùgbó jẹ́ àrọ́mọdọ́mọ rẹ̀ tí a dé sókun nígbàwó láti bẹ̀tẹ̀ lọ sí ẹrù mu ṣé mò ń gbà tá lọ padà sí igbó oríta kò tí ì sí ọba tó ní ìtàn nílẹ̀ Yorùbá tó.